ìwọ ọlọ́run. Èmi ni wọ́n á pẹ́ lúgọ kiri báyìí. Mo ń sá kiri torí ìgbèsè. Mo wá pín pèsè kiri àdúgbò. Mo jẹ mọ́ mi fẹ́mi alátẹ ní 3650. Ìyàrá ìṣó lóúnjẹ ní 65. Ìyá ìbejì ó ní foodstuff ní 52. Ìyá kẹ́mísítì ní 55. Mọ́mí ò ní búrẹ́dì 16. Mo lógo. Àwọn èyí tí mo tún rántí nìyẹn o. Gbèsè wá yí mi ká. Èmi ò dìdí dá Pablo. Ṣé mo wá ti dìdá nàná nìyẹn? Gbèsè ti fẹ́ pa mí. Ọlẹ́ ènìyàn, ilé pọ̀, ìwọ gangan ló yẹ kí n bi pé sọ́ọ̀fẹ́ pa mí ni. Gbèsè bíi ti bò. Ìwọ náà wo gbogbo tó o kà sí lẹ́nà o. Àwọn èyí tó o tún rántí ni o. Tí mo bá ka àwọn èyí tó rántí sílẹ̀, ilé àkún o. Ibi tó le dé sọ mọ̀ pé ọjà gbèsè sì lè bábà. Òótọ́ ni. Ìwọ náà wò, o tún ṣe ẹlẹ́dàá rẹ láwìn. No be my fault na Naija economy concern. Naija economy ló bọ́ náwó yàfùnjàfùn nígbà tó ń mú àsokiri club tí àwọn hype men tán kí ọ lọ́tún ló sì tó ń gbóná sókà káàkiri àbí. Ìgbà ẹmọ ni. Ó ti wá jájú ọ lójú báyìí. Wọ́n lè tẹ́mi sáà máa fún ọ ní wípé lọ́sẹ́ gbogbo gbèsè tó jẹ́ o torí pé ọrùn ti ń rò mí o. Wow! Ọlọ́run ṣeun, àwọn pípù yìí ti pàpà gírántì mi ní loan. O tún ti lọ yáwó lọ́wọ́ àwọn online app. Rárá o, àwọn online app kọ́ PalmPay ni. Mo rò ó gan, ṣé bàbá yìí kan ni yóò fi gbèsè yẹn gbèsè lọ́rùn báyìí?